pe ese wa bayi emi wa lati wa se tazia. So awon tazia mi gbogbo gba ti ba ti n ba de ni sharia gba laye awon emi se mufti o afa to soro yi pe kini kan emi se mufti mi o si wa mufti mi se mufti mi o si wa ama ama ti baba o ba lu lorin ti baba o ba lu lorin ti won ba fun mi mo leni ti mo le fun ehn ti won ba o si nta le sadua foku ama ojo keje ni awon imamu sayuti aladisi ni o si gba adisi to gbe wa yi pe ijo meje o wa fun oku lati sadua ogodi ojo na wa mokanle logodi o wa to si nidi to na fidirin le ti won le se adua foku matam 40 yawman yawa to wa sabit to fe se nle ta wa fa si fa mo e ta ba mu ni jo keje o nka lo n bi mesan bi eleyi mejo lo sese nje ama o nka ai ka ojo bi owo so awon ni abo eko ni won ma wi pe ojo keje won so mo lojo won so suna omo lojo kefa aini ai jinle mimo ni ijo ke ejo lo nje sabi yo ma sabi ihi o mi je ti pe meje to pe yen o ti sun lati aro ka ri pe ago yi ago mefa kojo kan to pe o di ago mefa aro le ola ojo kan sese pe ni yomu wa leila ohun lojo kan ki se yomu losan be leilu be yo di yo pe ti o ma je wakati 24 awa ni ka yi pe eni o ti deni na nu ni o ti deni ti o ba deni yo dide de ago yen lola ko to di eni o na fi wi pe o nka ayi ka bi owo eni to je esan yi adua ti won ti se si gbogbo awon afa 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 ti won ti joko ti won ti se olorun ba gba amen yo ba mu ba ya wa na amen yo se alekun ike alekun ige amen ojoke ojoge yo ba ro si kabari won amen o da loju pe inu awe ene to siwo ose inu awe o ti sabata yi pe etiku minan nar o ti koko sabata fun rahma magfira o ti sabata fun asigbo ni a n sigbo wipe akoko ramadan ikeni aarin rẹ aforiji ni igbeyin rẹ rara gbogbo ramadan lọjọ kọọkan ni etiku ni rahma ni magfira n ṣẹlẹ nbẹ.
hadisi yen hadisi to se woye si ti won wo da woye si ni ta so pe ko koko ba kini lo tori pe awwaluhu rahma wa awsatuhu maghfira wa akhiruhu ijmina kullu yawmin fi ramadan rahma kullu yawmin fi ramadan maghfira kullu yawmin fi ramadan ijkun min Allah eike yinu awon ojo ramadan yi bi eyan be nkan to wa si fo sembe olorun ti gba leru o ti bo sinu rahma o ti bo sinu maghfira o ti bo sinu ijkun min Allah amba ko ba wala ramadan ko ba ke ya wa na amen eyi to sele yi olorun ma nse be da awon eni ewo so iya wa yi inu iru ti wa ati afokan si omo eniyan na ni pe ti o gbeyin lo ye ki yawa na je nigba ti won so fun mi a wo yi pe baya ki n so fun ke wi pe ki afa Suleiman kora mo ti so fun e pe ko se wa si tori pe jima odun lana so opolopo awon eyan mi na won wi pe jima kan so na mo kinu Ramadan eyin awon afa ni won ki yoku so won a pe ah mi o tun ni ki jima odun ani ma ki jima odun ka wa ki jima ka kuro lana awon alejo wa po fa mi o kuro ni Markaz ti ago mejo koja a le wa eyin gba e mo wa pe awon baba wa yi pe mi hala mi bo ti rire o mi o ni le e mo in toro nkan kan lodo yin pe ma wa eyan ti duro dole e pe wi wa ma wa ama wa si mo ya agbe fun mo toro pe kan je ngbe fun afa Suleiman tori pe gege bi hala irin ati stress ti o wa loju ona mara won tin ba de tin de ke tun wa bere wa si won da mi lohun dada won si fun mi ni pe ah o dun ma won na o se ama mo ni shuru labe oro yen pe ko te won lohun so mo si fe se nti o te won lohun mo wa dake mi soro mi mo igba ta wa de mo wa pe afa Suleiman pe wa o mo ti so yi pe iwo lo ma se wa ama bi se ba awon baba Imam soro lana shuru ti mo ni ri ko wa gba ko wa fun tem lo ya o te olorun eni o te olorun eni awon na ni ama mo ri shuru yi pe ko ko fi be mo ni o wa a ma ba ti wa se o bi emi mo ti ni o se tetele wa da pada e won ba in ti a ba se pelu pe ojo tun wa ro asko na wa fun so ko ni fe si aye to to be o na ni a o ti gba e ba to lo ti ri be e pe kini kin lo fa ti mo fi ri pe shuru awon baba Imam o ni ko tura kasi kini ni da be
so big by that she can move beyond she it won't have to end the lumi ẹjẹ́ kí n tẹ́ wọn lọ́rùn torí pé kò sí ẹni tí ìyàwó rẹ̀ ó tí ó ṣàfẹ́kù ìyàwó yóò níbìkan ní ara ẹ̀ wá tó yẹ ibi tí ó wọ̀ tó bá gbé mára tó ń ṣe bí ẹni tí ó dùnmọ̀ bí ẹni tí ó tí nǹkan kan ò ṣe ìmọ̀ràn tó lágbára lónìí kò ní kò rọrùn láti gbé mára anabiwa muhammad òun náà ṣàfẹ́kù khadija yá sí pé sanẹ́dù ni ìyàwó khadija jẹ́ fanabiwa muhammad sanẹ́dù wahimaya àbòní àti igi àfẹ̀yìntì tí dáwà fi bẹ̀rẹ̀ tó fi rí bi dúró gbogbo alamọ nkan tí dọ́rù tí àwọn àkàdíjà ṣe níjọ tí ò sẹ́ni kankan tí wàá yóò kọ́kọ́ sọ̀kalẹ̀ gbọ́ràn báwo ni anẹ́bí wà nínú bẹ̀rù àmọ́ ẹnu ọjọ́ orí tó ti ní àti ẹ̀sìpírẹ́ǹsì tó ní àti jóbìnrin torí pé àwọn ìjóbìnrin wọ́n máa ní àwọn nǹkan kankan tí ò sí lára ọkùnrin àwọn tọ̀bá ìkan wà tọ́lọ́run dá sára wọn tí ò sí lára ọkùnrin alukóra ni ò pe obìnrin yìí pé aláàbọ̀là káyì ni wọn kò sí bẹ́ẹ̀ àwọn àfáà ròhùbánù àti àwọn àbárù suwìn àwọn ni wọ́n sobìnrin di aláàbọ̀ làákàì ọlọ́nkọ́ ló pe obìnrin aláàbọ̀ làákàì tóbìnrin àtọkùnrin bá jíjọ wà ń kíláàsì kan lọ wò ó lọ́dọ̀ gbogbo àwọn oníkìnní obìnrin tí ó bá mú tẹ́kọ̀ọ́ bá yé yóò máa la àwọn ọkùnrin ni so wọ́n máa ń ní mísà yẹn lọ́tọ̀ tọ́lọ́run fún wọn so wọ́n sì máa ń tètè ní ṣòwò tọ́lọ́run fún wọn aríru àpẹẹrẹ bàtàrà àyàwó àkàdíjà nígbà tí jibrilu yọ sí ànẹ́bì jibrilu tó ayọ sí ànẹ́bì yìí tó ní ikra ma ànẹ́bì kọ́ọ̀rì ikra ikra tí a yà ìkẹrà fi wá sọ̀kalẹ̀ fún awọl nuzul nínú quran kí wá sáré wa yàbára kí á nbì kan lórí mọ̀rántí ẹ̀ mọ̀rántí ní ìsìn lórí ẹ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ táwọn kiri yóò ń bá wa fà mọ̀kàn sáré yà lọ bẹ ni èmi ò mọ nǹkan tí wọ́n lè fẹ́ kórira islam sí mi ò mọ nǹkan tí wọ́n lè fẹ́ kórira al-quran sí mi ò mẹ̀dí tí wọ́n lè fẹ́ rí pé mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ ọ̀tá wọn torí pé wà nù ìwé wọn ìjọ ò lè tó yìí lẹ́yìn ànẹ́bí ànẹ́bí ò lè tóbi tó bẹ́ẹ̀ kí ìwé ọwọ́ wọn tó bá jẹ́ pé ó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ ọlọ́run lóòótọ́ kó má sọ̀rọ̀ ànẹ́bí pé ìwé ọlọ́run ni ọ̀rọ̀ ẹni látọ̀dọ̀ ẹ̀ tí ò sí nkankan kò lè má sọ̀rọ̀ ànẹ́bì ìjọ yóò ní tótó báyìí kọ́ lọ́mọ àwọn àmọ̀ ńpẹ́ kó má sọ̀ kalẹ̀ tí ò bá sọ̀ kalẹ̀ ajá sí pé kò pé so ó sọ̀ kalẹ̀ o ó sọ̀rọ̀ ànẹ́bì níbi ìkẹ́rà náà ló ti sọ kódà ìkẹ́rà náà ló pé wọ́n bá lọ́wọ́ ní Isaiah 29 verse 21 or 22 12 ọ̀sán yìí pé yudifau ilagayirikum alkitab for you call lahu ikra wa yakulu ma anabi kọ́ọ̀rì a gbé ìwé fún ẹlòmíì tó yàtọ̀ sí
eni ta gbe fun a gbe le lo pe o ya ka yo si lohun o mo ka alo wonu Isaiah Ashiya 29 verse 12 o wa nbe so ki won ko ko ma gun le yin ni pe a nabi yi ki se eni ti won gbogbo gbagbo toro se wa ni pe eni ta fe ranse ni so gbogbo kan to ba mu wa won gbogbo ba awon me yin e won dogba won gbogbo gba pe omo e ya awon ni tori pe bible ti soro e saju so ayabale yin eh awon baba imam emba ti mo wa wo ri pe won sagbe mara ni pelu iya wa to kuna inu eni ti mo si lero yi pe won feran ni so eni se ba feran igba ti eran kan ni odidi are yan to ja pati kuro nbe so bi inira ni bi o ti to ati bi o ti ri so gba ki won wa pe awon eyan bayi ki won fi ojo si a nse adua a nse alqurani a nsoro olohun a nse waasi bẹ́ẹ̀n mẹ́rin bá ń fojú mi wò bẹ́ẹ̀n bá rí bẹ́ẹ̀n bá kọ́kọ́ fojú mi wò èyàn fojú tí ó ní tálì wò àmọ́ bẹ́ẹ̀n bá wá tún wo bá ní èyàn tún wá rí pé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ìdí tí mo fi sọ pé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ kó wà fún ìyá wa náà lẹ́yìn náà wọn náà ń fi dúpẹ́ kí ni dúpẹ́ wọn ìdúpẹ́ wọn náà ni pé ẹ̀yà ń dúpẹ́ lọ́nà méjì kì í ṣe pé dúpẹ́ pé tó ọlọ́run á mú ìyàwó mi lọ o ìyẹn kọ́ ṣùgbọ́n tí ọba já sí pé àwọn ẹni wọn kọ àwọn ẹni ó ṣẹlẹ̀ sí báyìí báwo ni ó ti wá rí so ọlọ́run tí ò jẹ́ kó lú ẹ ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí wọn wọ́n yóò azal múmi níná bí mo sọ ibihim al-musibatu bi irú tó ṣànẹ́bì yẹn yóò ṣàwọn mùmí ní òdodo ìṣe mùmí ní òdodo tó fi hàn pé mùmí ní òdodo ni wọ́n ní irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí wọ́n ni kò sí nǹkan tó dáa tó tó àlàáfíà kò sí orí kan tọ́lọ́run lè ṣe fún yàn tó lè tó orí àlàáfíà ma an'ama allahu ala abdihi bi ni'matin awfa min al'afiya ko si ore kan to lo le se fun yan ni'ma ike to lo se fun yan to le to alafia wa kullu man ufiya fi jismihi gbogbo eni keni ta ba fun lalaafia lara e to n gboro alafia lara inu aisha ta rọbiya nibe nibe wa àmìwò ti kọjá fún bàbá imam ààyè tí wọ́n wà ààyè tí máa pèyàn lẹ́jọ́ ọjà ni ààyè tí pèyàn lẹ́jọ́ ọjà ààyè tí sọ̀yàn di mustahadaf òun láàyè náà so tẹ́yìn bá láàyè tó ń sọ̀yàn di mustahadaf ẹ wá wo iye àìmọye ẹni téèyàn ò ní mọ̀ tó lásì ń pé ara onítọ̀hún yẹn ni ó ti máa tọwọ́ fà àti tọ́lọ́run bá bá gbé tọ́lọ́run bá bá là kò ṣàdúrà àti ìgbà
abi anabi lo sa so be ko sa dua kan ti e gba imma ajilan wa imma ajilan o le taju gba o le lora gba to ba lora gba o boya o fe fi di arun kan alafia kan abi are kan ti o ni je ko wa boya o fe fi se stigfa o fe fi wo ni to o fe fi se afufun o fe fo mo boya o fe se defan ori fun lal kiyama mete dani ama baba wa imam emi ka si pe ile ina ba pe ni awon ojo kan seyin ni abi awon agba kan lasko kan seyin won koja lara e pe adawo fe dona ma bi se kini fa awon eru e la fa bi so yi pe afani yallahu wa shukran lahu min ilatin kadat tu'afi afani yallahu wa shukran lahu min ilatin kadat tu'afi afani yallahu wa shukran lahu along with the film la la afia ẹ̀yin ni náà tọ́pẹ́ fún mímí ìlẹ́tì ń kájá tó àfihàn láti gbé àárẹ̀ kan kájá tó àfihàn tó fẹ́ gbóru jákujákú bí aṣọ aṣọ ìkísà ọwọ́ fún mi ní orí ọ̀fẹ́ pé ó fún mi lálàáfíà ni ó bọ́ mi bọ́ sápọ̀ ó bọ́ àárẹ̀ kúrò lára mi ìpè kọ́ ajá sí pé ikú lọ́wọ́ jẹ́ pé òun lọ́wọ́ ajá là òun lọ́lọ́ ń gbé fún un kọ́ ajá sí pé ikú mi ní ọ̀rọ̀ agbára gáàpìá ó wá lọ lálàáfíà ní sàárè ẹgbà tí ẹ̀hàn bá ti lálàáfíà ní sàárè wáyé pé lórí ilẹ̀ báyìí náà ló ti lálàáfíà alárọ́gbìn à ń fi ẹni tí ò fẹ́. Ọlọ́run ọ̀gbàgbé mi wà lákìí náhù. Ilé tọ́kọ̀ bìí òkú ni yóò sí ni. Ṣé kò fi mí sínú látàrí kan táwọn èèyàn ti wá gbàgbé wípé torí òkú wọn yí pé gbàgbé òkú. Wọ́n bá rántí rẹ̀ fún ọjọ́ mélòó kan náà yóò ṣe sá wọn kan ní ẹ̀ kàṣà ọlọ́run kó wá tẹ́lẹ̀ náà. Wọ́n ti gbàgbé ẹ́. Aláàárẹ̀ tó pẹ́lẹ̀ náà wọ́n gbàgbé òun náà. Ọ̀rẹ́ ayò kò lè rí yẹn gbàálẹ̀ nínú irú ààrẹ bẹ́ẹ̀ àbí kọ́rẹ́ ayò yẹn bó ti fẹ́ràn olú ẹ̀ tó kọ́ ni ẹ bọ́ ààrẹ rẹ wá jẹ́ ń bẹ́ẹ̀ rú kò sẹ́ni tí ó sọ bẹ́ẹ̀. Sọ̀tẹ́yìn ẹ̀ sì ní odi bẹ́ẹ̀bí odi kùlẹ́bù tí ó wà dáàbòbò yẹn tí ò ní jẹ́ káàárẹ̀ tọ́lọ́ ń bá fẹ́ kó ṣe yẹn tí ò ní jẹ́ káàárẹ̀ ní ṣe kò sí nǹkan kan tó lè dáàbòbò ààrẹ̀ ẹ rí kòrónà tí wọ́n ń wí wọ́n ní ká máa gbé kíní símú ẹ bí gbé símú yìí náà mùsíbà pọ̀ ń bẹ̀. Èyí ni ó wà ní pé kí kòrónà máa mú yàn ẹni tọ́lọ́ ń bá ti kọ́ ọmọ yóò mú kò sí hímọ̀ léèbù kí ni ẹ̀ ń pè é sanitizer nose mask àbí mask àbí kí ni ẹ̀ ń pè é tí ó wà á dáàbò bo wípé kó má ṣe é àwọn tó sá fún gan-an ló ń sábà mú jù àwọn tí wọ́n sá fún gan tí wọ́n bẹ̀rù ẹ̀ tí wọ́n ń sá kojokojo ń pa ẹ̀ àwọn ni wọ́n ló mú àwọn ló mú lọ ẹ rẹ ni tí ò tí ẹ wọ́rì ọ yóò kàn máa ẹ rí kí ìbámu rò rí.
iba mu itori a were se ki sofiki were oni sofiki ehn ya bi were nsin koni sofiki koni yokun ehn to wa jan sure are otutu wa mu iba wa mu ah o si le rin ohun ka kiri ta ninu ategun ni gbogbo e ti oni ti nkan kan oni se ameni to nwo ewu to nwo kotu to nwo gbogbo e to ndi mara ni otutu ohun na ni bo ma se ni yo ma imu re o ma tutu gbogbo o ma so eh eh eyun ba ni